títí láyé. Àwọn nájà ni. Ẹ ṣé màámi dáadáa Alájà Ìyábọ̀ Bàálù. Ẹ kú ilé làkàrà lé ẹ káàbọ̀ lákérò ọ̀nà. Orúkọ tèmi ni Àyìnkẹ́ Táíwò ọmọ Kádúpẹ́, àwọn èèyàn mọ̀ mí sí Aláyìnkẹ́ Chanta. Èyí ni abala àkọ́kọ́ lórí ètò ẹwà èdè Yorùbá. Orí ètò tá a sì mọ sọ nípa àwọn ìtàn Yorùbá lọ́lọ́kan ọ̀jọ̀kan. A sì mọ gbìyànjú àti mọ kọ́ra wa ní èdè Yorùbá bíi ení èjì ṣóyè yín. Èmi á mọ kọ́ yín ní nǹkan tí èmi ò mọ̀, nǹkan tí èmi mọ̀ ẹ̀yin náà sì mọ gbìyànjú àti mọ kọ́ mi ní àwọn nǹkan tẹ́yin náà bá mọ̀, torí Yorùbá náà ló ní ọgbọ́n ọlọ́gbọ́n náà báyìí là á fi ṣe ọgbọ́n. Abala alákọ̀ọ́kọ́ ni ìtàn Yorùbá. Abala ẹlẹ́ẹ̀kejì ni bí a ti ń ka Yorùbá, òǹkà alifábẹ́ẹ̀tì Yorùbá. Abala ẹlẹ́ẹ̀kẹta a máa sọ̀rọ̀ nípa àwọn òwe Yorùbá. Abala ẹlẹ́ẹ̀kẹrin a máa fi orin ayé àtijọ́ láti máa fi dára wa lára yá. Orin àwọn bàbá wọn, ẹ mọ̀ pé ọgbọ́n wà nínú orin wọn, ìmọ̀ wà nínú orin wọn. Ó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ orin tí à ń gbọ́ láyé òde ìsìn tó jẹ́ pé ìlù lásán, ariwo lásán ni, kò sí kókó kankan nínú rẹ̀. A mọ̀ kọ́ oríṣiríṣi ní orí ètò yìí. Bí mo ti sọ lẹ́ẹ̀kan, orúkọ tèmi kò yí padà. Kádúpẹ́ Táíwò Aláyìnkẹ́ ni orúkọ ti tèmi jẹ́. Àwọn èèyàn máa pè mí ní Aláyìnkẹ́ Chanta. Ẹ rí pé òyìnbó lèmi náà fi pé Chanta. Aláyìnkẹ́ akéwì ní èdè Yorùbá. Chanta means ewì, like àwọn tí wọ́n máa ń kéwì. Àyìnkẹ́ mo dé o, mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣèmi Aláyìnkẹ́ adé ọmọ Kádúpẹ́ ọmọ wọn lọ́ra fún tẹ́nu dùn ọ̀. A sì mọ gbìyànjú láti mọ kọ́ra wa ní oríkì àwọn ìlú kọ̀ọ̀kan bí àwọn ṣe mọ̀. Mi ò fi yín lẹ̀, èmi náà ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín Aláyìnkẹ́ Chanta.